ó wọlé lọ sọ́dọ̀ Bímpé. Nígbà tí ó wọlé, ó rí i pé orí ibùsùn ńlá tí àwọn ọ̀gá òun ń sùn sí ni Bímpé gbé àpótí yìí lé. Ó ń bá àgádágodo kan jà lára àpótí náà. Ṣì máa bá mi ṣí ike, àbí nítòótọ́ ni wọn náà mọ̀ ọ́ ṣí? Èmi ò mọ̀ ọ́ ṣí sẹ̀, ṣùgbọ́n bí o bá kọ́ mi lẹ́ẹ̀kan ṣoṣo n kò ní gbàgbé láéláé. Bímpé rẹ́rìn-ín ẹ̀gbẹ́, ó nu ẹsẹ̀ rẹ̀ nù dáadáa, ó sì fò gìjà sórí ibùsùn ńlá náà. Àlàbá dúró, ó ń wò ó, ó fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n gbohùngbohùn ti gbà á lóhùn, ohùn rẹ̀ ti há. Ó gbẹ́kẹ̀lé ń bẹ̀mí. Ní tòótọ́ ni ó wu òun láti mọ̀ bí wọ́n ti fi ọgbọ́n ṣí àgádágodo bí kò bá sí kọ́kọ́rọ́. Ṣùgbọ́n bí wọ́n bá bá òun nínú yàrá, kí lòun máa wí? Ó dáa, súnmọ́ mi níhìn kí o fọwọ́ mú báyìí. Àlàbá súnmọ́ níbẹ̀, ó fọwọ́ kan àpótí ńlá náà. Ó gbá ọmú dáadáa o jàre. Ó dáa, gòkè wá sí i. Nu ẹsẹ̀ rẹ nù dáadáa o kí bẹ́ẹ̀dì má bàa dọ̀tí. Jẹ́ ká kúkú gbé e sọ̀kalẹ̀ ká ṣí i wò nílẹ̀. Ìdí rẹ̀ ó halẹ̀, àwọn dádì ò sì mọ̀. Gòkè sí i. Àlàbá náà nusẹ̀ rẹ̀ ní tòótọ́, ó sì gòkè sórí ibùsùn náà. Pọ̀kánpọ̀kán ló ń mí tí àyà rẹ̀ ń já. Ṣùgbọ́n nígbà tí Bímpé kò ti mí kàn, ọkàn Àlàbá náà ń balẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀rù kò bá tó bẹ́ẹ̀ mọ́. Kúnlẹ̀ báyìí kí o fa eléyìí dání. Mú un kó lè ní o. Àlàbá fa àgádágodo dání. Bímpé sì ń fi irin tẹ́ẹ́rẹ́ kan báyìí bíi wáyà dán an wò. Ṣùgbọ́n ọwọ́ Àlàbá ti tún ń gbọ̀n. Ó mú dáadáa o jàre. Báwo a tún ni? Ilẹ̀kùn ṣí pìrí. Màmá Bímpé sì bá wọn níbẹ̀.